Mo ní àwọn files tí n bá ṣe ń sìn, file mẹ́ta ló wà níbẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ nínú folder kan. Mo dẹ̀ fẹ́ gbé gbogbo ẹ̀ wọnú Excel mi. Màá lọ sábẹ́ data, màá lọ sí get data, file, folder. Màá lọ mú folder tí mò ń sọ yẹn, màá sọ pé kó gbé wọlé. Ó máa lọ lo Power Query lọ fi bá mi gbé wọlé. Bó ti ṣe fi Power Query gbé wọlé ńsìn, ó sọ fún mi pé kí n wo money transfer, combine and transfer láti lè jẹ́ kí n mọ̀ bóyá mo tún fẹ́ clean àwọn kankan bẹ́ẹ̀. Ṣùgbọ́n fún àpẹẹrẹ tá à ń ṣe mí ní ṣe kankan bẹ́ẹ̀. Màá kàn wò pé okay, ó ti tẹ́ mi lọ́rùn, okay. Pé mi ò nǹkan tí mo fẹ́ náà nìyẹn. Má dẹ̀ dàrẹ́ láàmú púpọ̀ jù nínú Power Query. Just load, close and load it. Tí n bá ṣe bẹ́ẹ̀, ó máa bá mi gbé wọnú Excel mi. File mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló máa ti bá mi gbé wọlé. Ẹ wò ó sọ pé àwọn eléyìí wà nínú file 2016 ti 2017 ti 2018. Ibi tí mo wá lọ gangan bẹ́ẹ̀ ni pé mo tún fẹ́ update ẹ̀ ní 2019 sìn. Nínú folder yẹn, màá kàn gbé new file fún 2019 tí n bá ti jù sínú folder yẹn ńsìn yìí. Mi ò nílò láti ṣe nǹkan kan, mi ò mọ̀ ju kí n kàn wá refresh ẹ̀ lọ. Ẹ rí pé ó ti bá mi wo ti 2019 náà, ó ti fi kún. A lè máa fi eléyìí fi máa update bóyá à ń keep monthly record or yearly tá ti ṣe template fún Excel.